Samueli kínní orí kẹtàlá láti ẹsẹ̀ kínní títí dé ẹsẹ̀ kẹtàlélógún. Saulu jọba lé ọdún kan nígbà tó sì jọba ọdún méjì lórí Israẹli. Saulu sì yan 15 ọmọkùnrin fún ara rẹ̀ ní Israẹli. 6 sì wà lọ́dọ̀ Saulu ní Mikmashi àti ilé òkè ńlá Bẹ́tẹ́lì. 1,000 sì wà lọ́dọ̀ Jonatani ní Gibea ti Benjamini. Ó sì rán àwọn ènìyàn tí ó kù olúkúlùkù sí àgọ́ rẹ̀. Jonatani sì pa 20 àwọn Filistini tí ó wà nínú ilé olódì ní Geba. Àwọn Filistini sì gbọ́. Saulu fún ìpè yí gbogbo ilẹ̀ náà ká wípé jẹ́ kí àwọn Heberu gbọ́. Gbogbo Israẹli sì gbọ́ pé Saulu pa 20 àwọn Filistini. Israẹli sì di ìríra fún àwọn Filistini. Àwọn ènìyàn náà sì péjọ lẹ́yìn Saulu láti lọ sí Gigali. Àwọn Filistini kó ara wọn jọ láti bá Israẹli jà. 15 kẹ̀kẹ́, 600 ọkùnrin ẹlẹ́ṣin. Ènìyàn sì pọ̀ bí iyanrìn létí òkun. Wọ́n sì gòkè, wọ́n dó ní Mikmashi ní ìhà ìlà oòrùn Betaifeni. Àwọn ọkùnrin Israẹli sì rí i pé wọ́n wà nínú ìpọ́njú nítorí pé àwọn ènìyàn náà wà nínú ìhámọ́. Nígbà náà ni àwọn ènìyàn náà fi ara pamọ́ nínú ihò àti nínú pàǹtí, nínú àpáta, ní ibi gíga àti nínú kànga gbígbẹ. Òmíràn nínú àwọn Heberu gòkè odò Jọ́dánì sí ilẹ̀ Gadi àti Gileadi. Bí ó ṣe ti Saulu, òun wà ní Gigadi síbẹ̀. Gbogbo ènìyàn náà sì ń wárìrì lẹ́yìn rẹ̀. Ó sì dúró ní ijọ́ 7 di àkókò tí Samueli dá fún un. Ṣùgbọ́n Samueli kò wá sí Gigali. Àwọn ènìyàn sì túká kúrò lé ọ̀dọ̀ rẹ̀. Saulu sì wí pé, mú ẹbọ sísun àti ẹbọ ìrẹ́pọ̀ náà fún mi wá. Ó sì rú ẹbọ sísun náà. Ó sì ṣe bí ó ti ṣe ẹbọ ọrẹ àti ẹbọ sísun wọn níparí. Sì kíyèsí Samueli dé, Saulu sì jáde láti lọ ìpàdé rẹ̀ kí ó lè kí i. Samueli sì bi pé kí ni ìwọ ṣe yìí? Saulu sì dáhùn pé, nítorí tí èmi rí i pé àwọn ènìyàn náà ń túká kúrò lọ́dọ̀ mi, ìwọ kò sì wálé àkókò ọjọ́ tí ó dá. Àwọn Filistini sì kó ara wọn jọ ní Mikmashi. Nítorí náà lé èmi ṣe wí pé nísinsìnyí ilé àwọn Filistini yóò sọ̀kalẹ̀ tọ̀ mí wá sí Gigali. Bẹ́ẹ̀ lé èmi kò tí ì tu Olúwa lójú, èmi sì ti ara mi sí i, mo sì rú ẹbọ sísun náà. Samueli sì wí fún Saulu pé, ìwọ kò hu ìwà ọlọ́gbọ́n, ìwọ kò pa òfin Olúwa Ọlọ́run rẹ mọ́, tí òun ti pa lé àṣẹ fún ọ. Nítorí nísinsìnyí ni Olúwa ìbá fi ìdí ìjọba rẹ kalẹ̀ lórí Israẹli láéláé. Ṣùgbọ́n nísinsìnyí ìjọba rẹ kì yóò dúró pẹ́. Olúwa ti wá fún ara rẹ̀ ọkùnrin tí ó wù ú rí ọkàn rẹ̀. Olúwa pàṣẹ fún un kí ó ṣe olórí fún àwọn ènìyàn rẹ̀, nítorí pé ìwọ kò pa àṣẹ tí Olúwa fi fún ọ mọ́. Samueli sì dìde, ó sì lọ láti Gigali sí Gibea ti Benjamini. Saulu sì ka àwọn ènìyàn tí ó wà lọ́dọ̀ rẹ̀, ó jẹ́ ìwọ̀n 600 ọkùnrin. Saulu àti Jonatani ọmọ rẹ̀ àti àwọn ènìyàn náà tí ó wà lọ́dọ̀ wọn sì jókòó ní Gibea ti Benjamini, ṣùgbọ́n àwọn Filistini dó ní Mikmashi. Ẹgbẹ́ àwọn onísùnmọ́mì 3 jáde ní ibùdó àwọn Filistini. Ẹgbẹ́ kan gba ọ̀nà ti Ofra sí ilẹ̀ Suali, ẹgbẹ́ kan sì gba ọ̀nà Bet-horoni, àti ẹgbẹ́ kan sì gba ọ̀nà agbègbè nì tí ó kọjú sí àfonífojì Seboimu tí ó wà ní ìhà ijù. Kò sí alágbẹ̀dẹ nínú gbogbo ilẹ̀ Israẹli, nítorí tí àwọn Filistini wípé kí àwọn Heberu kí ó má bàa rọ idà tàbí ọkọ́. Ṣùgbọ́n gbogbo Israẹli á máa tọ àwọn Filistini lọ, olúkúlùkù láti pọ́n dòjé rẹ̀ àti ọkọ́ rẹ̀ àti àáké rẹ̀ àti ọ̀ṣọ́ rẹ̀. Ṣùgbọ́n wọ́n ní áyùn fún ọ̀ṣọ́ àti fún ọkọ́ àti fún òyà irin ti ilẹ̀ àti fún àáké àti láti pọ́n irin ọ̀pá olùṣọ́ màálù. Bẹ́ẹ̀ lé ó sì ṣe lé ọjọ́ ìjà tí a kò rí idà tàbí ọkọ́ lọ́wọ́ ẹnikẹ́ni nínú àwọn ènìyàn tí ó wà lọ́dọ̀ Saulu àti Jonatani. Lọ́dọ̀ Saulu àti Jonatani ọmọ rẹ̀ lé a rí. Àwọn ọmọ ogun Filistini jáde lọ sí kọjá Mikmashi.